lẹ́yìn ńlá kọjá mà. ẹjọ́ mi fẹ́ kẹ́ gbà mí lóyún lórí ọmọ mi. ó ń gbọ́ yín mà. ó ṣẹlẹ̀ wípé láti bí 2017 ló bí kò láti 2017 yẹn àwọn nǹkan kan ṣẹlẹ̀ kálukú ṣáàdàdúró ìgbà tó tí wàá dúró báyẹn àti náírà láti béèrè ọmọ àwa lọ sí bẹ́ẹ̀dì last year ọmọ fẹ́ gbé school ipò fẹ́ ṣe common entrance ó ní kò tí kò tó kan òun nípa witness ọmọ àti wọn padà lọ ní December ìwọ ló ṣáà lọmọ yìí kí ni solution tó fẹ́ ṣe lórí ẹ̀ kó jẹ́ kí àwọn ọmọ ìyá ìsá sọ pé ara o school àwọn fẹ́ kí ọmọ àwọn kà kó tó bá ti lè lọ sí school pé by time tó bá jáde school tán ó wà gbọmọ à ń gbọ́ yín mà. láwọn ní ọmọ tí wọn lọ bí a ní 11 years kò béèrè ẹ nìkan tí mo lè ṣe lórí ẹ. ṣé ẹ ti márìn tí yín mà ṣé ẹ ti márìn. bẹ́ẹ̀ni. ẹ ti wà lé ọkọ yín báyìí. bẹ́ẹ̀ni. ẹ ti bí ọmọ mélòó. ẹ̀ọ̀kan. kí ni èjì yín mà. 28. níbo lọmọ yẹn wà báyìí. ọ̀dọ̀ àwọn ọmọ yìí. ibẹ̀ ló wà. bẹ́ẹ̀ni. ẹ wá ní kò béèrè ọmọ yẹn. bẹ́ẹ̀ni. àìbèrè ọmọ yẹn mà kí ló ṣe fún yín mà. ọmọ kò lè bẹjọ wájú kó sọ pé òun fẹ́ gbọ́ ọmọ ọmọdé ò dẹ̀ tọ̀. wọ́n náà bá mi. ẹ ló mà. yá. ṣé ẹ ti wá dọ́jọ́ iwájú báyìí náà ẹ ti wà lọ́jọ́ iwájú báyìí mà. rárá sà. àmọ̀ rírì báyìí láfíríkà o àmọ̀ rírì báyìí o àmọ̀ tó rírì báyìí o. àǹtí mi ẹ̀dẹ̀ ń gbọ́ ètò yìí ọmọ wà lọ́mọ ọdún 11 ó wá lè dọ́jọ́ iwájú tó sọ pé òun fẹ́ gbọmọ àbí. bẹ́ẹ̀ni. tó bá wá dọ́jọ́ iwájú tí ò torí ti yín rò pé òun fẹ́ gbọmọ ńkọ́ mà. sá. tó bá dọ́jọ́ iwájú yẹn mà tí ò rí ti yín rò pé òun fẹ́ gbọmọ ńkọ́ mà. àbí kẹtẹ́ yẹn máa ṣe. arábìnrin ẹ mọ̀ káyà sókè ṣé ẹ ti gbọ́ mọ̀ ẹ mọ̀ káyà sókè ẹ ṣe sùúrù ìrìn àjò ayé yìí ẹ máa tọ́jú ọmọ yín ṣó ti yé yín mà yóò dé yóò dìgbà yóò dé èèyàn láyé sọ̀rọ̀ mi ti yé yín mà. arábìnrin ẹ gbọ́ tí mo fẹ́ sọ fún yín o ẹ̀yin nìkan mo dá sọ fún báyìí àwọn èèyàn gbọ́n tí mo fẹ́ sọ nílé o ṣó ti yé yín o ẹ̀yin nìkan mo fẹ́ sọ̀rọ̀ fún wọn gbọ́ nílé. ẹ má bínú mi tó bí léèrè tí mo fẹ́ sọ yìí mà etí yín mélòó mà àǹtí mi. etí mi méjì. kí lẹ fi ń gbọ́ mà. ọ̀rọ̀ ni sà. ṣe rí ọmọ tó bá yàn tó bá yanjú ọmọ tó yàn tó yanjú àǹtí mi ọmọ tóbi bá bí tó yàn tó yanjú ló fóbìnrin lọ́rọ̀ sọ. ṣó ti yé yín mà. ẹ̀rọ wáṣẹ́kúṣẹ́ ẹ tọ́jú ọmọ tí yín kó yàn kó yanjú ó padà wá kó padà wá kò sí tó kẹ̀yìn pẹ̀lú yẹn ọ̀nà yín ṣèjì nínú ayé ọmọ yẹn ni kẹ́ ẹ máa bá sọ̀rọ̀ jọ fún mi lọ́rọ̀ sọ sọ̀rọ̀ mi ti yé yín mà. ẹ gbọ́ tí mo fẹ́ sọ yìí. ẹ gbọ́ gbólò tí mo fẹ́ sọ sínú afẹ́fẹ́ yìí kábíyèsí elédùmarè. ìwọ tó bá jẹ́ single mother gbọ́ gbólò tí mo fẹ́ sọ yìí. kábíyèsí ọlọ́run mo tún sọ lẹ́ẹ̀kan sí i gbogbo ọ̀nà ni kó o wá kí ọmọ ẹ kó yàn kó yanjú o gbogbo ọ̀nà ni kó o wá kí ọmọ ẹ kó má gbójú lógún o ká má bàa fi ilé ayé dá láàmú ni kábíyèsí elédùmarè Doyin yẹn o gbọ́ mi yé dáadáa Doyin bó o lára ìwọ tó jẹ́ single mother tó ń gbọ́ mi ṣé o mọ̀ pé o ti lọ ọkọ ẹ ló kó ẹ àbí wọn ló kọ́kọ́ ẹ ṣé o mọ̀ pé o ti lọ fẹ́ lòmíì kábíyèsí elédùmarè ọba tí èsì wọ ọjà san fún èèyàn tó bá ka àlùkùránì kẹrìmí dáàyè kan tó ka bíbélì mímẹ́ dáàyè kan tí ìmísí ọlọ́ọ̀bá tó ẹ̀ wá dáadáa kí òye tó ń kà kó yí ẹ kìbádà kó gbé sọ́ọ̀lẹ̀ náà kó gbọ́n tí ẹ̀mí sọ fún ìjọ
ìtí nature bá sọ ni kó o tẹ́tí sí o, ìtí ọlọ́run aṣẹ̀dá bá sọ fún ẹ ni kó o tẹ́tí sí o, so ti yẹ o. ìwé mímọ́ méjèèjì a gbà pé ìwé mímọ́ ni tó dẹ̀ ń jẹ́ bí idán, ṣùgbọ́n wọn náà èèyàn ni wọn náà Ọlọ́run dẹ̀ fún wa lọ́pọlọ láti ní àròjinlẹ̀ nínú ayé o. tó o bá jẹ́ single mother àti ọmọ ẹ bá jẹ́ ẹni tó gbójú lógún, ṣé o mọ̀ pé o ti bá ti tiẹ̀ lọ? ṣé o mọ̀ pé arákùnrin yẹn ti fẹ́ ìyàwó míì? náà ní fílẹ̀ ayé dààmú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run ayé obìnrin tó jẹ́ single mother nìkan ni àgbékalẹ̀ mi lè yé. nítorí ẹ̀ka ẹ̀jà fún o. ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ka ẹ̀jà fún. rántí ọmọ ẹni tó ṣe ó jà fún. ayé níkọ̀rọ̀ wọn ò ní fi lé ayé dààmú àwọn ọmọ tẹ́ bí. Àmín Jésù. arábìnrin Ọlọ́run ní fi í sílẹ̀ mọ́. Àmín sà. ṣé òun wá èmi ni? gbogbo tó ń rò lọ́wọ́lọ́wọ́ ń sìn kó lè ṣẹlẹ̀ nínú irúfẹ́ ìrìn àjò bẹ́ẹ̀, wàláhì ló lè ṣẹlẹ̀. instinct ẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, gut feeling ẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, intuition ẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ dákẹ́ jẹ́, ó dẹ̀ gbọ́n tẹ̀mí ń sọ fún ìjọ. tó o fẹ́ rí Jésù Kristi lójú korojú ni àbò fẹ́ rí Rọ̀súlù lẹ̀ lójú korojú. mo ti sọ fún ẹ láìmọye ìgbà, wàláhì tó bá rí èbó lórí ṣé òun wá èmi ni? èbó tàbáfin ìlórí gbogbo ọ̀nà ni Ọlọ́run aṣẹ̀dá fi ń bẹ́ sọ̀rọ̀ ò dẹ̀ gbọ́. kábíyèsí rẹ̀ Elédùmarè.